Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Mo kí wa káàbọ̀ sí abala Ayọka Akagbadun. Irinkerindo nínú igbó elégbèje ni à ń kà lọ́wọ́. Olùkọ́tọ̀ yín ni D.O. Fagowa. Olùkàtọ̀ yín ni Arikẹnimi. Abala kejì, ẹ máa bá wa ká lọ. Nígbà tí ọkùnrin náà dákẹ́ ọ̀rọ̀ yìí sọ, mo fèsì fún un. Mo ní, Irinkerindo, mo dúpẹ́ lọ́wọ́ rẹ gidigidi. Kò sí bí a ti lè ṣe ifá kí ó máa hùwà èkùrọ́. Kò sí bí a ti lè ṣe ẹni tí ó ń káàkiri ẹ̀yìn odi kí ọgbọ́n rẹ̀ má ta ti ẹni tí kò kúrò lójú kan yọ. Mo dá ṣáṣá àgbẹ̀ ọ̀bùn ará ìlú ni. Gẹ́gẹ́ bí mo ti sọ fún ọ ní òru àná. Ó pẹ́ tí mo ti ń gbúròó rẹ nítorí àti ajá àti ẹran a máa wí nípa tìrẹ pé ọlọ́gbọ́n ni Irinkerindo ń ṣe. Ìdí rẹ̀ tí mo fi dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀rọ̀ tí o sọ ni èyí. Àforesúniṣe kún inú ayé. Wọ́n dàbí paramọ́lẹ̀ láàrin àwọn ọmọ ènìyàn. Ǹjẹ́ ìwọ mọ̀ pé ẹni tó wà nínú ìdààmú owó tí a yá lówó tún lè padà kí ó wí pé a yá òun nítorí a jẹ́ àmúṣúwá ni. Síbẹ̀, irú àwọn wọ̀nyí pọ̀ nínú ayé sùúrù. Wọ́n dàbí òkúta kọ̀bìtì sí ojú ọ̀nà àwọn èrò ẹ̀yìn. Wọ́n ti ba iwájú jẹ́. Àwọn ẹni tí ó bá ti bá wọn pàdé lẹ́ẹ̀kan kò ní fẹ́ ran àwọn ẹlòmíràn lọ́wọ́ mọ́. Ṣùgbọ́n ìyànjú mi ni èyí pé kí a má ti torí ẹni búburú hùwà búburú. Nítorí bí a bá wí pé kí a bẹ́ igi, a lè bẹ́ ènìyàn. Bí a bá wí pé kí a fi oore ṣíṣe sílẹ̀ pátápátá, a lè dá àwọn ọmọlúwàbí lóró. Kíní kan ṣáà nìyẹn. A kò gbọ́dọ̀ máa ṣoore bí òmùgọ̀ kí a máa so ẹ̀wọ̀n góòlù mọ́ ẹlẹ́dẹ̀ lọ́rùn. Ẹni tó bá mọ iyì wúrà ni kí a máa ta wúrà wa fún. Ọ̀rọ̀ púpọ̀ irọ́ ló mú wá. Ọ̀rọ̀ mi kò ní gùn gbọ̀ọ̀rọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí o mọ̀ọ́re ṣùgbọ́n kò tíì sí nǹkan tí mo ṣe fún ọ rárá. Bí a bá fi ọ́ wé ogunlọ́gọ̀ àwọn ẹlòmíràn tí wọ́n ti dé sàkání ilé wa. Lẹ́yìn èyí, ọkùnrin náà wá bẹ̀rẹ̀ sọ ìtàn ìgbésí ayé rẹ̀ gan. Ó dáhùn, ó ní, èmi ni Irinkerindo tí ń gbé ilé alárìnkìnrin. Ìbátan ni èmi àti àkàrà oògùn tí ó tọ̀ ọ́ wá ní ìjọ́sí jẹ́. Ẹgbẹ́ la sì jọ jẹ́ pẹ̀lú. Bàbá mi ni ẹni tí ń jẹ́ Oyíndayépọ̀ tí ó dúró gẹ́gẹ́ bí mọ́gàjí ní ilé alárìnkìnrin. Oyíndayépọ̀ wá lọ fẹ́ ìyá mi tí orúkọ rẹ̀ ń jẹ́ Ẹniayé tí wọ́n bí sí ilé àwọn àkàrà oògùn. Àkókò ìgbà tí àwọn àkàrà oògùn fi ń múra àti lọ sí òkè láńgbòdo gan ni bàbá mi rán mi lọ sí ìdálẹ̀ kan ní ìjọ́sí. Inú ìyá mi Ẹniayé kò dùn sí ọ̀ràn náà nítorí ó fẹ́ kí n bá àwọn èrò òkè láńgbòdo lọ. Èmi náà pàápàá sì fẹ́ bẹ́ẹ̀ pẹ̀lú. Ṣùgbọ́n níwọ̀n bí ó ti jẹ́ pé bàbá mi fẹ́ wí pé dandan kí n lọ sí ibi tí òun rán mi, kò sí ohun tí èmi àti ìyá mi lè ṣe. Àbúrò mi kan báyìí tí ó lọ sí ìdálẹ̀ tí kò fẹ́ wá sílé mọ́ ni bàbá mi ní kí n lọ mú wá. Àbúrò mi yìí kì í ṣe ọmọ ìyá mi. Àbúrò bàbá mi obìnrin ni ó bí, ó sì jẹ́ ọmọ líle. Nígbà tí mo máa kúrò ní ilé, bàbá mi pè mí sí yàrá. Nígbà tí mo sì dé ọ̀hún tán, ó ní kí n súnmọ́ òun, mo sì súnmọ́. Lẹ́yìn èyí, ó fi ọwọ́ kọ́ mi lọ́rùn, ó sì bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ ìsọ. Ó ní, ọmọ mi Irinkerindo, mo fẹ́ sọ fún ọ lónìí pé kò sí ẹni náà nínú ayé yìí tí ó fẹ́ràn ọmọ rẹ̀ ju bí mo ti fẹ́ràn rẹ lọ. Ìdí rẹ̀ tí n kò sì tí ì fi fẹ́ pé kí o bá àwọn ẹgbẹ́ rẹ lọ sókè láńgbòdo yìí pín sí ọ̀nà méjì. Lọ́nà kìíní, ọ̀ràn àbúrò rẹ yìí wà lọ́kàn mi. N kò fẹ́ kí ọmọ náà lọ ṣe báyìí sọ orí ara rẹ̀ nù sí ìlú onílù. Lọ́nà kejì, mo fẹ́ kí ojú ìwọ pàápàá túbọ̀ là sí nítorí ẹni tí ó ń gbé àbà oko ọgbọ́n àbà oko nìkan ni yóò ní. Ẹni tí ń gbé ìletò ọgbọ́n ìletò ni yóò ní. Ṣùgbọ́n ẹni tí ó
bá ń làkàkà láti dé ibi púpọ̀ ní ilé ayé yìí, ojú olúwa rẹ̀ yóò là ju ti ọ̀pọ̀lọpọ̀ lọ. Ṣùgbọ́n ọmọ mi, ọ̀ràn ìdálẹ̀ ṣòro. Ẹni tó bá ti bẹ̀rẹ̀ ìrìn àjò olúwa rẹ̀ ti gbé àpò ìyà kọ́ èjìká. Nítorí ẹni tí ó ti ń sùn lórí ibùsùn ńlá lẹ́ẹ̀dí ẹni tí ń han ọrùn lórí ilẹ̀ pẹ̀pẹ̀. Ẹni tí ó ti ń fi ẹ̀dọ̀ ẹran jẹun lẹ́ẹ̀dí ẹni tí kò rí nǹkan wá gàrí mu. Bẹ́ẹ̀ ni ẹni tí kò tó àbúrò olúwa rẹ̀ lè máa bú kí ó máa ṣẹ́ èpè fún. Bí ìwọ bá bẹ̀rẹ̀ sí rí nǹkan báyìí, ronú rẹ̀ dáadáa. Kọ ìwọ̀sí tí ó bá tọ́ ní kíkọ̀, sì rọ́jú gba èyí tí ó bá yẹ láti gbà múra. Má ṣe gbàgbé ohun gbogbo tí mo bá ọ sọ wọ̀nyí, ìwọ ọmọ mi, kí Ọlọ́run má kọ àtúnrí wa. Bí Olódùmarè kò bá kọ àtúnrí, á jẹ́ pé wọn ò tún fi ojú mi rí ọ. Ṣùgbọ́n ikú kì í dá ọjọ́, bẹ́ẹ̀ ni àrùn kì í dá oṣù. Ẹlẹ́dàá ló mọ ọjọ́ àti sùn ẹni. A kì í mọ̀. Bí o bá dé tí o bá sì gbọ́ pé mo ti kú, má ṣe ba ara jẹ́. Ṣu òṣùká pàtàkì kí o gbé ẹrù mi bí ọkùnrin. Ní gbogbo ìgbésí ayé rẹ tí ó bá sì kù, tọ́jú ìwà rẹ. Má ṣe bá ojú kòkòrò ṣe àjọpín. Nítorí olójú kòkòrò ti lu òfin kẹwàá Olódùmarè. Òun dàbí ọ̀mùtí ènìyàn tí ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ mọ ìlú Èkó, tí ó wọ rélùwéè. Nígbà tí ó dé ibi tí à ń pè ní Ìdó, ó sọ̀kalẹ̀, ó kọjú sí Èkó. Nígbà tí ó sì dé orí afá tí ó wà lórí omi Ọ̀sà, ó wo ìhín wo ọ̀hún, kò fi ojú sí ibi tí ó ń lọ. Nígbẹ̀yìn, ó dúró, ó yọjú lórí afá. Ó tún ṣe ogun orí irin gíga tí wọ́n fi mú afá dúró. Ó ń rẹ́rìn. Lẹ́yìn náà, ó doríkodò. Ó ń fi dùgbẹ̀dùgbẹ̀. Ibi tó ti ń fi dùgbẹ̀dùgbẹ̀, ọwọ́ já, ó tàkìtì, ó di inú odò. Ẹja rí, ẹja gbé e mì. Ẹranko ńlá tún rí ẹja, ẹranko gbé ẹja mì. Ejò ńlá mìíràn tún rí ẹranko. Ejò náà tún gbé ẹranko mì. Ẹja náà òkun wá ẹja náà Ọ̀sà ṣeré. Ó rí ejò, ó tún gbé ejò mì. Nígbà tí ó padà dé inú òkun, ó ti sanra. Ẹja ńlá mìíràn tún rí, ó tún gbé e mì. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, àwọn apẹja rí ẹja ńlá yìí. Wọ́n pa á, wọ́n wọ́ ọ sí òkè, wọ́n mú ọ̀bẹ, wọ́n la inú ẹja. Bẹ́ẹ̀ ni wọ́n la inú ẹja, tí wọ́n bá ẹja, tí wọ́n tún la inú ẹja, tí wọ́n bá ejò, tí wọ́n tún la inú ejò, tí wọ́n bá ẹranko, tí wọ́n tún la inú ẹranko, tí wọ́n bá ẹja, tí wọ́n tún la inú ẹja, tí wọ́n bá ọ̀mùtí ènìyàn tí ó kú gìlìtì bí olójú kòkòrò tí ó ń lépa ohun ìní ọmọnìkejì rẹ̀, tí ó sáré títí tí ó fi ojú gún igi. Ṣọ́ra nípa ojú kòkòrò. Máa sún fún un, ó burú ju májèlé lọ. Ọ̀rọ̀ mi kò ní jù báyìí lọ. Mo fi ọ́ sí abẹ́ ìtọ́jú Ọlọ́run ọba. Ẹlẹ́dàá rẹ yóò máa bá ọ gbé ẹrù rẹ. Olódùmarè yóò tarí ìbílísì síwájú. Ọlọ́run yóò gbà ọ́ lọ́wọ́ àwọn abínikú ẹni. Bí o sì ti ń lọ, o kò ní bá eléṣù rìn, o kò ní bá akótì rẹ̀ bá tẹni ṣe àjọpín. Olódùmarè yóò gbà ọ́ lọ́wọ́ àgbákò. O kò ní bọ́ sí ọwọ́ tẹ́ḿbẹ́lẹ́kú. O kò ní pàdé ìjàmbá. O kò sì ní rìn lọ́jọ́ tí ebi ń pa ọ̀nà láéláé. Ó dìgbà, ó dìgbà, ó dìgbà, ọmọ mi. Báyìí ni bàbá mi sọ. Nígbà tó sì dákẹ́, èmi náà bẹ̀rẹ̀ sọ̀rọ̀ ìsọmọ ní, bàbá mi, bí ẹ ti sọ̀rọ̀ yẹn ń dẹ́rù bà mí lọ́pọ̀lọpọ̀. Bí ikú bá jẹ́ aláàánú kò gbọdọ̀ ti ṣe bẹ́ẹ̀ mú yín lọ. Gbogbo ayé yín, èmi lẹ fi sùn. Gbogbo ohun ìní yín, èmi lẹ fi tọ́jú. Kò sì sí nǹkan tó kù ní òde ayé yìí tí ẹ kò fi kẹ́ mi. Àmọ̀dí mi ìjọsìn ń kọ́. Ọ̀nà wo ni ìbá fi wà lóde ayé lónìí bí kò bá sí yín? Àmọ̀dí ńlá tí ó fẹ́ pa mí, tí òtútù ń pa mí, tí ògùn ń bò mí, tí ara ń ro mí, tí ara ń ta mí, tí ara ń gbóná, tí ara ń dùn mí. Ìgbà àyà mi rí gẹ̀lẹ̀tẹ̀, inú mi rí gìdì, ẹ̀rẹ̀kẹ́ mi rí jẹ̀kẹ̀tẹ̀, eegun àyà mi rí kẹ̀rẹ̀, orí mi rí palangu, egungun ìhà mi hàn kétékété, iṣan ara mi rí wọ́gọwọ́gọ bí gbòǹgbò ojú ọ̀nà, ojú mi rí kọ́kọ́ bí eléèrí aṣọ tẹ́ru, irun orí mi dàbí irun ara ajá eléèkú, ẹsẹ̀ mi rí tíírín bí ṣàṣàrà ọwọ̀, ara mi ń wárìrì bí àlòkù mọ́tò, mò ń mí fùkẹ̀fùkẹ̀ bí rọ́bà kẹ̀kẹ́,
ara mi sì funfun bí ara aboyún obìnrin. Ìbànújẹ́ dé bá àwọn ará ilé wa. Wọ́n ń sá kiri gọ́lọgọ́lọ bí ẹja inú omi. Àwọn ènìyàn wá doríkodò bí ìmọ̀ ọ̀pẹ. Ìyá mi ń rìn ká tìrònú. Ilé wa sì dákẹ́ minimini bí ọ̀gànjọ́ òru. Ẹ̀yin bàbá mi, ẹ bẹ̀rẹ̀ sí wádìí ọ̀ràn mi, nítorí ẹ kò mọ irú àìsàn tí ó déédé kọlù mí. Ẹ kò mọ irú ohun tí ó dé bá mi. Yálà òkè ilẹ̀ ni o, wárápá ni o, ibà ni o, làkúrègbé ni, ọlọ inú ni o, aràn àyà ni o, ẹ̀yìn dídùn ni o, tàbí ìgbẹ́ ọ̀rìn ni. Gbogbo ìwọ̀nyí kò yé yín. Àfìgbà tí ó wu Olódùmarè tó fi oníṣègùn tó tọ́ hàn yín ni mo tó di ẹni tí ń ṣiré kiri. Kí ni èmi ha ti ṣe fún yín? Ẹ jọ̀ọ́ ẹ má ṣe ronú ikú, bàbá mi. Ẹ jẹ́ kí n ṣiṣẹ́ kí n di ẹni tí ń lówó lọ́wọ́, kí n ra agbádá ńlá kí n gbé e fún yín, kí n fi dàǹgódó pàtàkì bọ̀ yín lọ́rùn, kí n ṣe fún yín bí ọmọ ti ṣe fún bàbá. Eléyìí ni ọ̀rọ̀ tí mo lè sọ fún yín. Mo ṣetán láti lọ sí ibi tí ẹ rán mi. Ẹ jẹ́ kí n lọ sílé kí n lọ máa múra. Báyìí ni mo sọ tí mo lọ sí ọ̀dọ̀ ìyá mi. Nígbà tí ó di ọjọ́ kejì, mo kó ẹrù mi, mo kọjú sí ọ̀nà, mò ń lọ. Fún odidi ọjọ́ 3 tí mo ti kúrò ní ilé, ọkàn mi kò kúrò lára bàbá mi. Ṣùgbọ́n nígbà tó ṣe díẹ̀, mo bẹ̀rẹ̀ sí mú ọkàn kúrò ní ilé. Mò ń ronú ibi tí mò ń lọ. N kò lè ka ohun tí ojú mi rí tán kí n tó dé ọ̀hún, nítorí n kò tí ì rìn ju irú ìrìn bẹ́ẹ̀ rí. Ojú ọ̀nà náà jẹ́ ọ̀nà tí àwọn apànìyàn ti máa ń dọdẹ ènìyàn kiri, ṣùgbọ́n n kò nìkan rìn rárá. Bí n kò sì ti nìkan rìn yìí náà, a bọ́ sí ọwọ́ àwọn ọlọ́ṣà tó ìgbà 3 kí a tó dé ọ̀hún. Ní àkókò kan báyìí, 12 ni àwọn ọlọ́ṣà pa nínú wa. Mo sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àṣẹ̀wá àṣẹ̀yìnbọ̀ rẹ̀ mo dé ibi tí àbúrò mi wà lẹ́yìn oṣù 3 tí mo ti kúrò ní ilé. Ṣùgbọ́n bí mo ti dé ọ̀hún ni ẹni tí mo wá lọ ti gbọ́ pé mo dé. Ó sì sábà oko lọ. Mo wá àbúrò mi títí n kò rí. Nígbà tó pẹ́ ṣá, mo gbúrò rẹ̀ pé ó wà lóko. Mo sì fi ènìyàn ṣe ènìyàn. Wọ́n mú mi lọ. Ọlọ́run sì bá mi ṣe wípé ní ọjọ́ tí mo dé oko náà, ẹ̀yìn ni ó kọ sí mi kí ó sì tó yí ojú padà. Mo ti sáré sí i, mo dì í mú. Nígbà tó wo ojú mi, ó dùn ún, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ìfẹ́ tí ó ní sí mi kò kúrò níbẹ̀. Ó yí padà, ó dọ̀bálẹ̀, ó sì kí mi dáadáa. Èmi náà kí i, mo sọ oríkì sí i. Lẹ́yìn náà, ó mú mi lọ sí ibi tí ó ń gbé, ó sì wá oúnjẹ fún mi. Lálẹ́ ni mo tó sọ ohun tí mo bá wá pàtàkì fún. Mo sì bá a wí púpọ̀ pé ohun tí ó ṣe kò dára, kí a má sábà ọ̀rọ̀ náà gùn lọ títí. Nígbà tó tó bí oṣù kan tí mo ti dé ìlú náà, èmi àti àbúrò mi múra ó di ilé. Níyìn ni àdánù dúró sí nípa kíka ìwé ìtàn Irinkerindo. Títí dọjọ́ mìíràn, ẹ máa bá wa ká lọ. Ó dìgbà.